Fẹ́mi ó yá bá ń pọn mi wá. Dírẹ́bà ó ga o. Bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ sẹ́yìn ọ̀gá rẹ̀. Ṣé ẹ máa lọ pọ́n mi wá? Ṣé ó lè pọn mi? Olóyè sí dírẹ́bà mi náà. Ṣé ó lè pọn mi fún mi? Ó dírẹ́bà fọ mọ́tò fún ìyàwó ọkọ̀ tó máa ń tún ọ̀rọ̀ ìyá. Fọ mọ́tò ọmọ ẹ̀rọ tó wà lágídí ọmọ alágídí. Èmi ò gbà ẹ́ síbí pé máa fọ mọ́tò onídọ́mọ. Fọ mọ́tò nǹkan tó máa fọ̀. Kí lẹ ń jà fún mi báyìí? Kí lẹ ń jà fún? Dírẹ́bà ò fẹ́ gbà pé mọ̀gá òun mo gbà wá síbi iṣẹ́ náà. Nítorí kó máa fọ mọ́tò oníkẹ́ máa pọn mi bò. Ẹ dúró náà ẹni sùúrù ṣé mo gbọ́ bá wà ń lé ṣá? Ṣé rántí gbọ́ bá wà ń lé? Ẹni ẹ̀sọ́ fún dírẹ́bà kó máa fọ mọ́tò kó lọ pọn mi fún ara ẹ̀ kó dára lóhùn. Ẹ ṣáà ní sùúrù, ẹ já ní sùúrù. Tẹ́bà fẹ́ gbà kí n máa lọ fi ọba wá o. Dírẹ́bà máa fọ mọ́tò. Ok. Máa fọ mọ́tò tí mo ní kó fọ. Wá ṣé ó lè pọn mi fún mi ni? Ọba. Ṣé ọ̀kọ̀ọ̀kan jẹun lórí ẹ̀? Ṣé ó bá wà lè dà? Àwọn ọmọọṣẹ́ yín ló ń jà ní ìta yìí o. Mi tẹ̀mí lè pọn mi kọ́kọ́. Ọ̀rẹ́ mọ́tò ibi fọ mọ́tò. Lémi ọ̀gá ẹ̀. Ó jẹ́ kọ́ bá yẹ. Ṣe. Kí ló fariwo? Ọba mo ń fọ mọ́tò ní omi tó mo wá ní kó lọ pọn mi fún mi. Olóhùn ò lè pọn mi. Ó fọ mọ́tò mi tán. Bẹ́ẹ̀ ni sà. Ó fọ mọ́tò mi tán. Bẹ́ẹ̀ ni sà. Ló wá fariwo. Bẹ́ẹ̀ ni sà. Ẹ wọ pé mo wà nílé. Ọba sọ́rí sà. Ọba kò sí respect rárá ni. Ọmọ pé mọ̀gá wọn mo gbà wá síbi iṣẹ́. Ok, respect ló wá jẹ́ bí àbí. Ok, ó dà pé òṣìṣẹ́ ni màá wá sẹ́fún. Dúró sí mi. Wọ́n náà dúró sí mi. Wú ìgbọ̀n. Torí mo rí pé òṣìṣẹ́. Jẹ́ kí ìgbọ̀n yẹn. Wú ìgbọ̀n yẹn. Wọ́n náà ìwú gbọ̀n. Ó yá ẹ kó ìfọ́tí bu ara yín. Ẹ dúró. Ẹ má lọ kú síbí ẹ má bọ̀. Ó dà ẹ òṣìṣẹ́ jẹ́ kí wọ́n sẹ́ fún mi. Ó yá gbé blọọkì. Fà níbí. Ó yá ẹ̀fà kó já. Pé mo rí pé òṣìṣẹ́. Ẹ fà dáadáa ìwọ ní igi ẹlẹ. Ẹ ò lè jáde. Ẹ wo bó ṣe ń pọ̀ bí àgàmù tètè. Àníkẹ́ fàájà ìwò larúgbó. Ṣèbí ẹ ò ní sẹ́ni. Ẹ fà. Yẹn lẹ máa ṣekú gbèrègèdè.